Mojúbà alára, mojúbà àjèrò, bẹ́ẹ̀ gẹ́lẹ́ ni mojúbà ọ̀wárangún àgbà. Ẹ tún kú dédé àsìkò yìí níbi gbogbo tí ẹ ti láǹfààní láti máa gbọ́ wa ní ìkànnì tá a wà yìí. Níbi tá a ti ń ka ìwé bàbá wa tó dolóògbé Ọládẹ̀jọ Ògúndìjí, ọmọ bíbí ìlú Ọ̀yọ́ Aláàfin ni wọ́n. Ìwé Atótó Arére. Àlàbá ti bẹ̀rẹ̀ sí sọ̀tàn ara rẹ̀ o. Ṣé mọ̀ pé ká máa fọkàn bára wa bọ̀ ni, torí pé ẹni tó bá lọ báyìí ló bá kú. Ṣùgbọ́n yẹ kí gbogbo wa mọ̀ pé Yorùbá ó dùn ká. Àṣà wa kò máa gbọ́dọ̀ parẹ́. Ẹ̀gbọ́n náà ìgbà wo lọ́làjú fẹ́ farapamọ́ jẹ wá ní ìyáàdí o, aláṣọ nílé àkísà là ń wò. Alẹ́ ní nílé àkànṣanlẹ̀ lásán ni. Àlọ́kọ́ nílẹ̀ a sì wà fọwọ́ kómi. Irú kí ni ká pè yìí? Mo bí iná mo bíra mi o. Àbálọ àbábọ̀ gbogbo ọ̀rọ̀ yìí ọ̀làjú ló bá dé. Èmi Adébùkọ́lá Ṣàwọ́ àwọn ga mi ò ní fọwọ́ sí júwe lé bàbá mi. Mọ̀jé ni mí o. Mọ̀jé mọ̀ọ́rọ̀ èmi ló máa tẹ́ ní wíjọ́. Tó mo kí yín ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan. Tàbí kẹ́ ẹ ṣáà gbìyànjú láti máa wò wá. Ẹ lè dúró, ẹ lè bẹ̀rẹ̀. Torí àwa ò ní kó lóko ó máa ro ká, ò ní kó lódò ó mọ́ ro dá, ò ní kó lọ́nà ó máa yé ẹ̀nà. Ẹ yá wa létí yín, ẹ máa gbọ́ wa, ẹ máa like, ẹ máa share, ẹ máa comment, ẹ sì tún subscribe. Ẹ jẹ́ á mọ̀ pé Yorùbá dùn ká. Ẹ jẹ́ á máa fi wú àwọn ọmọ wa lórí kí àwa náà ká gbìyànjú. A máa jẹ́ kí àṣà wa ó parun. Ohun tá a bá kó tà lọ́pọ̀. Gbà tá a bá nílò ẹ̀ sí, a ò ní lè rà lọ́wọ́ mọ́ o. Ojú ìwé 16, ègé 4 la ó ti bẹ̀rẹ̀. Torí pé ègé 3 là parí ẹ̀ sí. Kútúhàì ló kó àrúbọyà. Afọkànsí ni o. Àfọkànsí lóríire gan ní ṣíṣe. Ẹ bá gbọ́ ìta àkàgbẹ̀yìn. Òwá ọ̀jọ̀gbọ́n bí tá a bá dé. Ọ̀pá bí Àlàbá ṣe ń ronú ìgbé ayé rẹ̀ láti pilẹ̀. Ó ti yá. A kì í gbọ́n bí ẹni tí ń tan ni. Ta ìbà tún gbé àtẹ lé Àlàbá lórí. Àlàbá sì kọrí sí ọjà. Ọjà ń kún. Àwọn tí ń rajà ń nájà. Àlàbá bẹ̀rẹ̀ sí tà. Ohun tí ó túbọ̀ jẹ́ kí ó máa tà wẹ́lẹ́wẹ́lẹ́ ni pé ọ̀pọ̀ ló ń tajà rẹ̀. Ohun tó yẹ kó tà ní kọ́bọ̀ 2, a tà á ní kọ́bọ̀ 1. Èyí tó sì yẹ kó tà ní náírà 1, a dín wọn ní 30 kọ́bọ̀ níbẹ̀. Ṣíṣù gan-an ni àwọn tí ń rajà ṣubú, tí wọ́n sì ra gbogbo ọjà rẹ̀ tán kí oòrùn tó kan àtàrí. Ó ń ya àwọn aláròbọ̀ yòókù lẹ́nu bí Àlàbá ṣe lè ń ta àwọn ọjà náà lọ́pọ̀ bẹ́ẹ̀. Ṣùgbọ́n ìgbà tí wọn ò mọ iye tí ó rí tirẹ̀ rà, tí kò sì gba ọjà tí wọ́n tà mọ́ tirẹ̀, kálukú gbájúmọ́ tirẹ̀. Wọ́n ń wòran Àlàbá. Àfi ìgbà tí ó tajà rẹ̀ tán pátápátá ní ẹlòmíràn tó pa kọ́bọ̀. Ẹlòmíràn sì tilẹ̀ ti bínú kó gbárelé kí Àlàbá tó tà tán. Àlàbá mọ̀ pé ìròyìn kò ní ṣáì ti kan tá ìbátò lára. Ṣùgbọ́n kò bìkítà. Nígbà tí ohun tí yóò ṣe ti wà nínú rẹ̀. Ó pa náírà 12 àti kọ́bọ̀ 75. Ó wá kó àwọn ọjà kan tí ó ti pẹ́ nílé, tí ó ti ń runlé nínú igbá rẹ̀. Ó dìde nílẹ̀. Ó ní kí ìyá alátẹ kan tí ó sọ̀ tí máa bá òun wo gbá, wípé òun lọ yàgbẹ́. Kíkúrò tí Àlàbá kúrò láàrin ọjà, ọ̀nà Ìjàyè ló forí lé. Ẹsẹ̀ lórí dé Ìjàyè pẹ̀lú owó ọjà tí ó ti tà lápò rẹ̀. Nígbà tí ó dé Ìjàyè, ó wọkọ̀ Ìbàdàn. Bí tá ìbá tún fojú kan àtẹ rẹ̀ mọ́ o, bí kò tún fojú kan mọ́ o, Àlàbá kò béèrè, kò sì mọ̀ títí láéláé. Bí a bá bínú kúrò ní ìlú kan, a kì í tún máa béèrè pé báwo ni ẹ̀kọ́ ìlú náà ti ń rí nísinsìnyí, ó le ni tàbí ó rọ̀. Bí èdì bá ń fẹ́ mú ènìyàn, wọn á ní orogún ìyá rẹ̀ ló ń ṣàṣì. Ṣé bí orogún ìyá ẹni tilẹ̀ ń ṣàṣì ni? Kò ní ṣe lójúkojú. Kò sí bójúbójú ní ọ̀rọ̀ títà ìbátù. Ó ń ṣe Àlàbá ni. Kì í ṣe pé ó ń ṣàṣì ni. Ṣùgbọ́n apọ́n kọ́kéré
kò gbọ́n bí aṣọ òmárà, bẹ́ẹ̀ sì ni aṣọ òmárà kò gbọ́n bí ara másán. Àlàbá sá kúrò ní ìmìnì, ó kó owó Táìbátù lọ. Ṣíṣẹ́ là ń ṣẹ́rò rẹ́, ṣíṣẹ́ là ń ṣẹ́fọ̀n. Irú oore wo ni rorẹ́ ṣe fún ojú tí a ó máa fọwọ́ ra lórí? Bí a wá ti ṣe rí àdáhe lóko igbó, bẹ́ẹ̀ gẹ́gẹ́ ní ṣe sọnù lóko ọ̀dà. Àlàbá kó owó olówó wọ̀lú Ìbàdàn. Ọkàn rẹ̀ balẹ̀ pé ó ń bọ́ lọ́wọ́ ìyà. Ṣàngó ni ó gbé sùn ní alẹ́ ọjọ́ náà. Ajá ló wá gba owó náà lọ́wọ́ rẹ̀ ní o, ẹran ní o. Àlàbá kò mọ̀. Bó bá yẹ ní owó ọkọ̀ tó san nínú owó ọ̀hún àti owó ọkà tó dájẹ ní Mọ́kọ́lá nígbà tó wọ̀lú Ìbàdàn, kọ́bọ̀ 7 ni Àlàbá tún rí ná nínú owó tùlùtùlù tí ó rò pé òun kó sájáde ní ìmìnì nígbà tí ó jí láàárọ̀ ọjọ́ kejì lábẹ́ búkà tó sùn sí ní Ṣàngó. Ó fẹ́ mú owó jẹun àárọ̀, owó ní kó rọra mú òun. Ọ̀kẹ́rẹ́ ò sì wá gorí ìrókò bí? Kò kú kí ọlọ́dẹ mójú kúrò. Ìmìnì kò ní ṣe padà sí àfi kí òun wá nǹkan kan ṣe ní Ìbàdàn níhìn. Ó pẹ́ tí ó ti ń gbọ́ pé wọ́n á máa gba ọmọ ọ̀dọ̀ ní Ìbàdàn àti pé wọ́n á máa sanwó tó jọjú fún wọn ní yunifásitì. Nítorí náà ó pinnu pé òun ó máa lọ ṣe ọmọ ọ̀dọ̀ ní yunifásitì Alford tóyìnbó fi ti ọmọlanke jẹun. Ìgbà tí ó mọ̀ pé ọ̀nà oúnjẹ mìíràn kò sí, kò fi lílọ sí yunifásitì náà jáfara rárá. Wọ́n ń jẹun àárọ̀ lọ́wọ́ ni ó dé ilé ẹnì kìíní. Ó béèrè níbẹ̀ pé ǹjẹ́ wọ́n ń fẹ́ ọmọ ọ̀dọ̀. Àwọn kò tilẹ̀ wò lẹ́ẹ̀mejì tí wọ́n fi ní kó bẹ́sẹ̀ rẹ̀ sọ̀rọ̀. Nígbà tí ó dé ilé kejì, ó ṣoríire. Ṣé o lè máa gbé ọ̀dọ̀ àbúrò mi tí ń ṣiṣẹ́ ní yunifásitì Ifẹ̀? Ní Ifẹ̀ lọ́hùn-ún, kò burú sà. Oúnjẹ tọ́jú dáadáa sà. Irú oúnjẹ wo? Kò sí oúnjẹ tí mo mọ̀ tọ́jú sà. Èyí tí n kò bá sì mọ̀, bí wọ́n bá júwe fún mi, n ó lè ṣe sà. O lè fọṣọ, mo máa ṣòfò dáadáa sà. Ilé Ifẹ̀ lọ́hùn ni ó máa gbé o. Ó yé mi sà. Bí o bá ń ṣiṣẹ́ rẹ dáadáa, tí o sì ń hùwà ọmọlúàbí, owó rẹ kò ní pẹ́ tí yóò fi ga. Ṣùgbọ́n náírà 15 oṣooṣù ni wọ́n fi bẹ̀rẹ̀ fún Ọlọ́run. Àwọn ni wọ́n sì máa fún ọ lóúnjẹ. Iṣẹ́ pẹ́pẹ̀pẹ́ lásán ni ó máa bá wọn ṣe, bí iná dídá, aṣọ fífọ̀, àti kí wọ́n máa rán ọ níṣẹ́ káàkiri. Bí o kò ti ní onídùúró kankan yìí, tí kò sì sí onígbọ̀wọ́ kankan, ìwà rẹ ni yóò máa ṣẹ̀rí gbé ọ o. Àlàbá jókòó lọ́dọ̀ ọkùnrin yìí. Wọ́n jọ ń retí àbúrò rẹ̀ tí ó sọ pé yóò ti Ilé Ifẹ̀ wá. Ìyálẹ̀ta ọjọ́ Sátidé ni ọkùnrin náà dé. Ó wọ mọ́tò ayọ́kẹ́lẹ́ kan dé. Bí wọ́n ti fa Àlàbá lé lọ́wọ́, kò fẹ́rẹ̀ má dúró mọ́ rárá tí ó fi mọ́tò yìí kan náà gbé Àlàbá padà sí Ilé Ifẹ̀. Àlàbá ń dá rẹ́rìn àrìn sínú kí ènìyàn máa bọ́ ni, kí ó sì tún máa fúnni ní náírà 15 lóṣù. Dàda ò gbọdọ̀ dára jù báyìí lọ. Káròyìn nǹkan kò tó ká débẹ̀ á sì bá bẹ́ẹ̀. Ẹnu ya Àlàbá sí gbogbo ohun tí ó fojú rí ní Ilé Ifẹ̀. Ẹni tí ó jẹ́ pé kò kúrò lóko tààrà rí. Ó fẹ́rẹ̀ má ju ẹ̀mẹ́ta tí ó dé ìlú Ọ̀yọ́ rí. Bí aláìsí dé Ìbàdàn náà rí ni, nítorí ọjọ́ 4 ló kúrò níbẹ̀. Ọgbà yunifásitì Ifẹ̀ wù púpọ̀. Ó sì gbádùn àyíká ilé ọ̀gá rẹ̀. Ẹ̀rín àti ọ̀yàyà ni ìyàwó ọ̀gá rẹ̀ fi gbà sínú ilé. Àwọn ọmọ wọn méjèèjì sì yọ̀ mọ́ Àlàbá nígbà tí wọ́n rí i. Bímpé, dádì wa ti bá wa mú ọmọ ọ̀dọ̀ bọ̀ láti Ìbàdàn. Ó ń dà. Mọ́mì, dádì ti dé. Wọ́n bá wa mú ọmọ ọ̀dọ̀ bọ̀. Ẹ lọ pàdé wọn. Wò ó, Pọ̀jù lọ gba àpò lọ́wọ́ dádì. Ẹ káàbọ̀ o, ó mà sí yá yín o. Ọpẹ́lọpẹ́ bàbá Adé ni. Ó ti bá mi mú ọmọ náà sọ́dọ̀ láti ìjẹrin ni. Ọ̀dọ̀ rẹ̀ ni mo bá a. Ó ti ṣètò gbogbo rẹ̀ sílẹ̀. Ìgbà tí èmi sì ní ìpàdé kan níhìn nírọ̀lẹ́, n kò wulẹ̀ máa dúró lọ́hùn mọ́. Tààrà ni mò ń bọ̀. Borí bá pẹ́ nílẹ̀, ìdìrẹ̀ náà ni. Ǹjẹ́ èyí kò sàn ju èyí tígẹ́tígẹ́ tìjọ́sí yẹn lọ? Tí à ń rọ́jú jẹ́ ẹ̀kọ́ ọ̀bùn, tí ọ̀bùn tún pọ̀pọ̀ rẹ̀ kéré, àṣà àdúpẹ́ ná. Orúkọ tìrẹ ti jẹ́ ọjàre ọmọ. Àlàbá ni máa káàbọ̀ Àlàbá. Máa fojú sí iṣẹ́ tí a bá fún ọ ṣe o. Ṣé o gbọ́? Torí ọmọ dáadáa làwa ń wá o. Mo gbọ́ mà. Ṣé o mọ Ifẹ̀ dáadáa?
n ò déyìn rí rárá mà. Kò délẹ̀ yìí rí nìyẹn. Kò burú o. Ó máa mọ gbogbo rẹ̀ bó bá yá. Ó yá ká máa kó ẹrù yòókù wọlé. Bó bá pẹ́ tí ènìyàn ti ń dàbí, obì gbọ́dọ̀ yàn ni. Àti màmá o, àti bàbá, àti Bímpé, àti Pọ̀jù, àti Àlàbá náà wọ́n jọ ń kó ẹrù sọ̀kalẹ̀ nínú mọ́tò. Ó ya Àlàbá lẹ́nu pé wọn kò dá òun nìkan dá iṣẹ́ náà. Tayọ̀tayọ̀ ni ó sì fi ń gbé àwọn tí ó rí pé ó wúwo ju àwọn yòókù lọ. Ilẹ̀ gbígbá, aṣọ fífọ̀, ká máa bá ìyàwó ọ̀gá lọ sọ́jà, ká máa bá a ru ẹrù láti ọjà sínú mọ́tò, ká roko àyíká ilé, ká wọ́n òdòdó lómi. Iṣẹ́ Àlàbá kò jù báwọn yìí náà lọ. Bí ẹni tí kò ṣe iṣẹ́ kankan ní orí lójú rẹ̀. Ẹni tí ti ilé ìwé dé ní ìmìnì, tí tún kọrí sóko láti roko tàbí láti ṣẹ́gi ìdáná, tí yóò tún padà délé lọ pọnmi lódò, tí yóò gbálẹ̀, tí yóò fọṣọ. Ayé jíjẹ gan ni ti Ilé Ifẹ̀ yìí jẹ́ fún un. Ayé gba Àlàbá tó bẹ́ẹ̀ tí ènìyàn kò fi dá a mọ̀ yàtọ̀ sí àwọn ọmọ ọ̀gá rẹ̀. Bí ó ti já pé òun ni ó dàgbà ju àwọn yòókù lọ, bí ẹ̀gbọ́n wọn ni wọ́n máa ń fi ṣe. Ṣebí bí àyè bá gba àlejò, a máa bá wọn pínran ọmọ ilé. Àtẹrú àti wọ̀fà, kò sí èyí tí kì í bú alájọbí bí wọ́n bá ti jẹ́ kí ó gbàgbé pé àlejò ni òun. À ń lọ sóde o, Àlàbá, tọ́jú àwọn àbúrò rẹ o. Mo gbọ́ mà, bí àkókò oúnjẹ bá tó, kù ti olúkálùkù fún. Má jẹ́ kí wọ́n máa ta fẹ́lẹ́fẹ́lẹ́ kiri inú ọgbà o. Bí ẹ bá jẹun tán, ẹ̀jọ̀ṣẹ́ ẹ̀gúsí tó wà nínú igbá orí àpótí. Ó yá, dádì. Àlàbá rẹ́rìn sínú. Pé dádì ni màmá tó ń pè bàbá. Ó rántí bí wọ́n ti sọ ní Ọ̀yọ́ pé aláṣejù ní ọkọ ní bàbá. Ó mọ̀ pé àṣà yìí wọ́pọ̀ ní yunifásítì. Nítorí náà, ó gbà pé àṣà ọ̀làjú ni. Ṣùgbọ́n bàbá, màmá ni òun wí ní tirẹ̀. Kì í sọ pé dádì tàbí mọ́mì. Pọ̀jù àti Bímpé a sì fi rẹ́rìn-ín. Wọ́n á pè é ní ará oko. Àlàbá ní kó àwọn ọmọ ọ̀gá rẹ̀ jẹ kiri. Ètò yìí kò sì bu ẹnikẹ́ni nírú títí àárọ̀ ọjọ́ kan báyìí, ọjọ́ burúkú èṣù gbomimu. Àwọn ọ̀gá rẹ̀ jáde lọ sóde. Àlàbá sì ń gbá lẹ́yìn ìkùlé lọ́wọ́. Ó gbà á tán. Ó wọnú ilé lọ láti mú nǹkan tí yóò fi kólẹ̀. Ọ̀rọ̀ tí ó ń gbọ́ lẹ́nu Pọ̀jù àti Bímpé yà á lẹ́nu púpọ̀. Bímpé kò ṣe é láti inú yàrá. Ó ń fi ìgbónára sọ̀rọ̀. Ìwọ ò mọ̀ sí o jàre. Fi mí sílẹ̀ bó bá mọ̀ sí. Èmi ò sí ní tèmi. Kí ni Pọ̀jù kò fẹ́ sí? Àlàbá fura pé wọ́n ń ṣe kinní kan tí kò dára. Bóyá ni wọn kò tilẹ̀ máa kọjá ààyè wọn. Ǹjẹ́ kò yẹ kí òun lọ wò wọ́n? Bẹ́ẹ̀ sì ni inú yàrá àwọn ọ̀gá òun ni wọ́n wà. Òun kò láṣẹ àti wọ yàrá yìí tí kì í bá ṣe pé wọ́n pe òun wọ̀ ọ́. Láti ọjọ́ tí òun ti dé, ẹ̀ẹ̀kan ṣoṣo ni òun wọ yàrá náà rí. Màmá fúnra rẹ̀ nígbà pẹ̀lú. Bí òun tilẹ̀ lè wọlé, kí òun sì rí pé ohun tí wọ́n ń ṣe kò dára, kí ni òun lè ṣe rí? Ẹnu ẹrú kò kúkú gba èébú ọmọ. Àkàṣe òun ni wọ́n kó àwọn ọmọ yìí lé lọ́wọ́ lẹ́ẹ̀kan kí wọ́n tó jáde lọ. Nítorí náà, pípè ni òun kúkú pè wọ́n jáde nínú yàrá. Bímpé, Bímpé, Bímpé jáde sóde láti inú yàrá. Pọ̀jù náà sì tẹ̀lé. Bímpé dúró lọ́dọ̀ Àlàbá tó ń pè é, ṣùgbọ́n Pọ̀jù kọjá lára wọn lọ sí ẹ̀yìnkùlé. Bímpé, èwo lẹ̀ ń rí ṣe nínú yàrá? Wọ́n dá Pọ̀jù lóhùn ó jàre. Mo ní kó jẹ́ ká ṣí àpótí dádì, kò sì mọ̀ ṣí. Kí ni ìwọ fẹ́ mú níbẹ̀? Ṣé ìwọ ò bá mi ṣí? Èmi ò mọ àpótí dádì. Mo ti ṣe lè mọ̀ ṣí. Irọ́ ló ń pa. Irú àpótí wo ni ìwọ kò ní lè ṣí bí o ti dàgbà tó yìí? Ṣé ẹ̀yin kì í ṣe sáyẹ́ǹsì ní iléèwé yín ni? Wọn ò kọ́ wa ní àpótí ṣíṣí ní iléèwé tiwa o. Wọ́n kọ́ àwa, mo ti gbàgbé ni. Àǹtí kọ́ wa bí wọ́n ti ṣe oríṣiríṣi àgádágodo. Bí ó bá ní nǹkan tí o fẹ́ mú níbẹ̀, kì í ṣe pé mo fẹ́ mú nǹkan níbẹ̀.
a ní ká ṣí bí àwọn olè tí ṣí àpótí alápótí pọ̀jù òsì mọ̀ ṣí. Èmi náà sì ti gbàgbé. Báwo ni wọ́n ti kọ́ yín pé o lè ṣí àpótí? Bímpé kò dáhùn. Ó pẹ̀yìn dà, ó kọrí sí ọ̀nà yàrá, ó wọlé. Bí ó ti wọlé ni ó bẹ̀rẹ̀ sí pé Àlàbá. Àlàbá, Àlàbá, kí ni? A ní o máa bọ̀. Èmi ò gbọ́dọ̀ wọ yàrá nígbà tí màmá ò sí nílé o. Máa bọ̀ ṣẹ́. Mi ní sọ fún wọn. Yá àwọn bàbá bá bá mi níbẹ̀. Wọ́n nà mí o. Àpẹ kí wọ́n tó dé. Òde ni wọ́n lọ. Máa bọ̀. Ọkàn Àlàbá ń jẹ́ ẹlẹ́rìí pé kò yẹ kí òun wọlé lọ bá Bímpé nínú yàrá àwọn ọ̀gá òun. Ṣùgbọ́n ààfin tó ń kọ́. Kì í ṣe pé òun náà kò tíì máa gbọ́ fìrìnfìrìn nípa bí àwọn olè tí fọ́lé. Ṣùgbọ́n kò mọ bí ènìyàn ṣe lè ṣí àgádágodo láì rí kọ́kọ́rọ́, ó sì ń fẹ́ mọ̀ ọ́n. Ó wọlé lọ sọ́dọ̀ Bímpé. Nígbà tí ó wọlé, ó rí pé orí ibùsùn ńlá tí àwọn ọ̀gá òun sùn ni Bímpé gbé àpótí yìí lé. Ó ń bá àgádágodo kan jà lára àpótí náà. Sì máa bá mi ṣìkẹ́, àbí nítòótọ́ ni ìwọ náà ò mọ̀ sí? Èmi ò mọ̀ ṣíṣẹ́, ṣùgbọ́n bí o bá kọ́ mi lẹ́ẹ̀kan ṣoṣo, n ò ní gbàgbé láéláé. Bímpé rẹ́rìn ẹ̀gbẹ́, ó nu ẹsẹ̀ rẹ̀ nù dáadáa, ó sì fò gìjà sórí ibùsùn ńlá náà. Àlàbá dúró, ó ń wò ó, ó fẹ́ sọ̀rọ̀, ṣùgbọ́n gbohùngbohùn ti gbà á lóhùn, ohùn rẹ̀ ti há, ó gbẹ́kẹ̀lé ń bẹ̀ mí. Nítòótọ́ ni ó ń wo òun láti mọ̀ bí wọ́n ti fi ọgbọ́n ṣí àgádágodo bí kò bá sí kọ́kọ́rọ́. Ṣùgbọ́n bí wọ́n bá bá òun nínú yàrá, kí lòun máa wí? Ó dà, súnmọ́ yìí, kí o fọwọ́ mú báyìí. Àlàbá súnmọ́ bẹ̀, ó fọwọ́ kan àpótí ńlá náà. Ó gbámú dáadáa o jàre. Ó dà, gòkè wá sí yìí, nu ẹsẹ̀ rẹ̀ nù dáadáa o, kí bẹ́ẹ̀dì má bàa dọ̀tí. Jẹ́ ká kúkú gbé ìsọ̀kalẹ̀, ká ṣe wò nílẹ̀. Ìdí rẹ̀ ó halẹ̀, àwọn dádì ò sì mọ̀. Gòkè sí yìí. Àlàbá náà nu ẹsẹ̀ rẹ̀ ní tòótọ́, ó sì gòkè sórí ibùsùn náà. Pókanpókan ló mí tí àyà rẹ̀ ń já. Ṣùgbọ́n nígbà tí Bímpé kò ti mí kàn, ọkàn Àlàbá náà ń balẹ̀ díẹ̀díẹ̀. Ẹ̀rù kò bá tó bẹ́ẹ̀ mọ́. Kúnlẹ̀ báyìí, kí o fa eléyìí dání. Mú kó lè ní o. Àlàbá fa àgádágodo dání. Bímpé sì ń fi irin tẹ́ẹ́rẹ́ kan báyìí bíi wáyà dán wò. Ṣùgbọ́n ọwọ́ Àlàbá ti tún ń gbọ̀n. Ó mú dáadáa o jàre. Báwo àtún ni? Ilẹ̀kùn ṣí pìrí. Màmá Bímpé sì bá wọn níbẹ̀. Àṣé wọ́n ti ti òde dé. Ìṣẹ́ tí Àlàbá ń kọ́ lọ́wọ́ ni kò jẹ́ kí ó gbúròó mọ́tò nígbà tí mọ́tò dúró níta. Bẹ́rù bá pẹ́ nílé, àmọ́ bu alájọbí. Ẹ jẹ́ àfimọ́ báyìí, sáà tá a wà yìí, a tún sọ ìmí di àkókò mi. Ojú ìwé 22 la wà. Kùtùhàì ló kọ Àrúgbọ̀yà. Ìwé bàbá wa olóògbé Ọládẹ̀jọ Òkèdíjì ni wọ́n bí Ọ̀yọ́ Aláàfin bàbá. Bùkọ́lá Ọ̀ṣun Òwòyí náà rèé, ó ní owó labí ni bàbá tó bí mi lọ́mọ. Títí ìgbà náà tá tún láǹfààní àti ìpàdé. Ẹ jẹ́ máa gbé àṣà wa lárugẹ o. Kò yẹ kí àṣà wa ó parẹ́. Kò yẹ kí àṣà wa ó parun. Ó dọwọ́ gbogbo wa o. Ó dọwọ́ mi. Ó dọwọ́ rẹ. Ó dọwọ́ kó wa. Ẹ jẹ́ ká máa kọ́mẹ̀ntì, ká máa like, ká share. Yorùbá dùn ká. Thank you.